We thank you very much for such a time like this. And we love to survive to see the fifth day of the month of April 2020. Father, we are asking that this morning, open our understanding. Amen. The storm that is raging around the world, you that calm this storm for us in Jesus' name. Amen. And calm the storm in the life of individuals listening to this message. Amen. You are the same yesterday, today, and forever. Let this storm be calm in Jesus' name. Amen. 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 A kuri eko wa. A topic. Mumunenu. Aroye tabi adura ti Jeremiah ngba. I took it from the lamentation or Nino prayer of Jeremiah. Jeremiah ori keta di logun Jeremiah chapter 17. Awon Jew soro odi lodi si. When the Jews spoke contrariwise to him, o soro Olorun fun won. He was preaching to them. Oh, there was a stiff opposition against him and his message. And among these complaints, a particular statement came up there that led to this message. Jeremiah 17. Ni New Living Translation ni mo ti ma mu ede yen. New Living Translation. Mo pe akori e ni your only hope in the day of disaster. Ireti re ni kan soso ni akoko ijamba tabi ewu. Kakoko so pe Olorun Jesu Olugbala o ni kan ni ireti aye tabi ireti re. Or can we precisely say that Jesus Christ is your only hope in the time of disaster or trouble? Ebaka Jeremiah 17:17. Lord, don't terrorize me. Ben. You alone are my hope in the day of disaster. Ben. Ma se bi iberu fun mi. Ben. Iwo ni ireti mi ni ojo ibi. Iwo nikan ireti mi. You alone is my hope in time of evil on mi the day of evil. Sinu, aruye, Jeremiah, I will not go in detail to his complaint. But as a point, he emphasized. Oni wa Olorun o le daya ja mi. He said, you, you God, you cannot frighten me. Terror. You cannot be a terror to me. O daya ja mi. Oh, deruba me. Oh, boguti me. Cannot wage war against me or terrorize me. But oh, ti boguti me. Once you are not terrorizing me, ireti mi ni ojo wahala. Is my hope in the day of evil. E ti sokan o. Put it in your heart. Bi Olorun o ba ba wa ja enikan o le ba wa ja. If God is not against you, he's not fighting against you, no one can fight against you and succeed. Gbogbo aye lodi si. The whole world was against him. You are not a terror to me. God, you are not a terror to me. You can never be a terror to ole, me. Holy, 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 Seruba me. You can never be a terror to me. You cannot disturb me. You can't trouble me. Since you don't trouble ole, me, you are my own. No, let the waves be ranging. You are my only hope in the days of terror. Nigwa to ye pe Olorun gbogbo ti mi. BGT ajaju be lo iwo ni reti mi. So mo wa ba yin soro. I'm talking to you. Pataki koko to gbodo wonu okan yin te gbodo gba laye ni pe e je ki Olorun je abo yin ko Olorun ma ba yin ja ko Olorun ma doju ija ko yin.
The important thing is for you to settle your fight between you and God, so that God will not be against you, and for Him to be your hope. Then God alone will be your hope in the day of disaster. Let Him be your hope in the day of disaster. Let me start like this. Ọlọ́run mọ̀ bí a ṣe ń yọ àwọn olódodo nígbà tí ìjì bá ń jà tí wàhálà bá ń bá ayé ẹsẹ̀ kẹsàn-án ẹbẹ̀ ní ẹsẹ̀ karùn-ún kó lè yá àwọn tó ń gbọ́ mi dáadáa. Tí ó sọ àwọn ìlú Sodomu Gomorrah di eérú. Nígbà tí Ọlọ́run fúnra rẹ̀ ń bá ayé jà ló sọ Sodomu àti Gomorrah di eérú Bíbélì lẹ́ka. Nígbà tó fi ìfọ́ àfọ́bàjẹ́ dá wọn lẹ́bi. Máa kà bó ti ní Lisa Yorùbá. And he condemned to ruin and extinction the cities of Sodom and Gomorrah. Yes. Reducing them to ashes and thus set them forth as an example to those who would be ungodly. You are reading. Tí ó sì fi wọ́n ṣe àpẹẹrẹ fún àwọn tí yóò jẹ́ aláìwà bí Ọlọ́run. Ó sì yọ Lot olóòótọ́. Ẹni tí ìwà wọ̀bẹ̀ àwọn ènìyàn búburú bà ní jẹ́. When God was terrorizing and fighting Sodom and Gomorrah, God was still able to bring Lot out of that trouble. Ìgbà tí Ọlọ́run gan tiẹ̀ ń bínú sí Sodom àti Gomorrah tó fẹ́ pa mọ́run, síbẹ̀síbẹ̀ ó ní sùúrù, ó yọ Lot àti ìdílé rẹ̀. Kí là ń wí? Kánípọ̀ Ọlọ́run ló ń bá gbogbo àgbáyé jà. Supposing God is fighting the entire universe. Ká ní coronavirus tó ń ṣẹlẹ̀ pọ́lọ́n gan ló dá sáyé. Supposing it is God that has engineered this virus. Ọlọ́run mọ̀ sí o. God knows about it. Ṣùgbọ́n kìí ṣe Ọlọ́run ló ń ṣe. But it is not God. Ká ní pọ̀ Ọlọ́run gan ló ń ṣe. But supposing it is God. Àwọn tó bá nírètí nínú rẹ̀ tó gbẹ́kẹ̀lé Ọlọ́run yóò kó wọn yọ. Those who have hope in Him and trust in Him. Gbogbo ẹ̀yin olùgbọ́ mi pátá bí ẹ ṣe bó ṣe máa jẹ́ òun nìkan nìrètí yín. How God alone will be your hope. Mo fẹ́ bá sọ lè lórí làárọ̀ yìí. Bó ṣe máa jẹ́ òun nìkan nìrètí yín. How God will only be your hope. Ẹ máa ka lọ ẹ̀ẹ́tùrí pé ó tún yọ ẹlòmíì lọ́jọ́ wàhálà àti wọn. Bíbélì lè ń kà. Yes. Nítorí ọkùnrin olóòótọ́ ni. Ṣé ẹ rí bẹ́ẹ̀ yẹn? Bí ó ti ń gbé àárín wọn, tí ó ń rí tí ó sì ń gbọ́ lójoojúmọ́. Ní ìwà búburú wọn bá ọkàn tí kò rẹ̀. Àárín ayé ni ń gbé kókó òun ayé. He was in the world. Jésù náà ní nígbà tó ń lọ sọ́run nínú Jòhánù orí kẹtàdínlógún. When Jesus was going to heaven, he was in chapter 17. Ó rí àwọn tó fi fún mi nínú ayé. The people you have given to me out of the world. Ó ní mi ò ní kó máa kó wọn bọ̀ lọ́run. I'm not saying that instantly you should take them to heaven. Mo fi wọ́n sílẹ̀ sínú ayé. I leave them behind in the world. Pamọ́ mọ́ nínú ibi. Keep them from all evil. Gbogbo tó ń tẹnumọ́ láàárọ̀ yìí, ibi ayé ò ní bá yín. I emphasize this morning that no evil will wait before you. Bẹ́ẹ̀ ni a ti pa Lot mọ́ nínú ayé ìgbà náà. Just like God protected Lot in then world. Torí ari ni olóòótọ́ lọ́dọ̀ Ọlọ́run. Because he was found a righteous man before God. Olúwa mọ̀ bí a ti yọ àwọn ẹni ìwà bí Ọlọ́run kúrò nínú ìdánwò. Ọlọ́run mọ̀ bí a ṣe ń yọ àwọn tí ìgbé ayé wọn tó bá bá Ọlọ́run mu, ìrònú wọn tó bá t'Ọlọ́run mu, tí wàhálà bá dé, Ọlọ́run ló máa ń yọ wọn. God knows how to deliver those whose mind, whose lifestyle resembles that of God in time of trouble. So jẹ́ kí ìrònú rẹ, ìgbé ayé rẹ, ìrònú ọkàn rẹ kó bá t'Ọlọ́run mu nínú ayé tá a wà lákòókò yìí. Let your thought, your mindset and your behavior be alignment with God. So kẹ́fọ́ kan balẹ̀ o yọ nínú ewu tó ń jà nínú yìí. Amen. Wàhálà àkókò yóò ní dojú ìjà. Amen. Kókó márùn-ún ni mo ní mi ò ní sọ, kókó márùn-ún láàárọ̀ ẹyọ kan ni mo máa sọ láàárọ̀ yìí. I will mention one out of 5 points. Àwọn àpẹẹrẹ ni màá máa fi ti kókó kankan lẹ́yìn tí mo bá ń sọ wọn. I'm backing it up with examples. Níbẹ̀ yẹn wọ́n ló tún yọ Noah. He delivered Noah. Ó yọ Noah. He delivered Noah. Nígbà t'Ọlọ́run fi ìkún omi bá ayé jà. When God fought the Lord with flood. Ọlọ́run náà ló rẹ̀ ìkún omi sí ayé ó dẹ̀ kónú ayọ̀ nígbà náà. God sent flood into the world but delivered Noah. Ọlọ́run mọ̀ bí a ṣe ń yọ olóòótọ́. God knows how to deliver the righteous. Nínú wàhálà tó ń jà yìí, Olúwa yóò kó ọ yọ. In this current problem, God will deliver you. Kí ẹ̀ ń lo àpẹẹrẹ kékeré kan kí n tó máa sọ kó kí tí mo fẹ́ lò fún ẹ̀kọ́
There's a particular key that opens this network. There was a famine in the time of Abraham. God told Isaac to remain there. You don't need to run here and there. Sit down. Isaac obeyed. And the Bible says, he planted Genesis that year 26. And reaped. Because he obeyed, verse 12. Be at peace before God. What is the key that opened this? In Jeremiah chapter 5, verse 22, the key that fear God alone. The president of nations in Sakakiri towa wonka. Presence of nations are incapacitated. They don't know what to do. All leaders are fidgeting. They don't know what to do. You should be afraid. Doctors are not capable of taming it. Nurses cannot tame it. And there are some people, they conduct sacrifice even in some places in Osun here. It should be confronted with charm, with herb. I told someone when we were coming that this world is a very global place. Somebody come and sneeze in China. From China up to all over the world. You sneeze and you cough. Somebody did it in China. And it is spread all over the world. The world is very village. And the whole world is running helter-skelter. Some people are confined in their rooms. Somebody sang Lua, a song. The Lord is our refuge. And our power currently is our help in times of trouble. The Lord is glorified. I laughed. Everywhere that has been padlocked, there is no place he cannot get to. Supposing it passes through the air, supposing it becomes an airborne disease. Just some weeks later, that the church met about 60 of them, and nothing happened to any many of the members throughout their service.
2 weeks after that the disease spread here and there. If you are locked in and the disease comes in to meet you, what will you do? The God not fight us. Fear God. Why should you fear God? Do you not tremble before me? Yes. Why? Yes. And so finally say I place the sand for the boundary of the sea. Underline. Mula we dimbe. And it you finally say Ipa laukon. Open lai lai. Tiko le rekoda. A perpetual barrier. A perpetual barrier. Okun je inyani. Je la no fun okun. God uses sand. A perpetual barrier. You are reading. Ibi re kolu ko si le bori re. Bi ba nbo to ba ti debe o ma pada seyin ni. O pariwo. Oh my God. Sugbon ko le re koja. O pariwo. O ji si. The storm ruler. Yes. But he cannot go over the boundary. Toss up. Though the waves of the sea toss and shake themselves. Yes. Ara won ni ma baja. Ara won ni ji a ma baja. O lo bayi. O lo bayi en so ba ti de seashore e ri bi ji se nbara ija e ri bo ti o ba se pe le ko nbi e ko le ti o ba se pa awon eyan bere sin ko le soju omi iji o ni wo eko sugbon won ko le soju omi. People had started driving away water, the sand water to be having. God has put boundaries, demarcation, perpetually. It's a perpetual demarcation. If he gets to the perpetual barrier or boundary, if you not go over the to ba debe a pada se ko si bo se pariwo to ko ni re koja. No matter how terrible it was, it can never go over. Awon eyan wa n ba ilana lai lai je. But human being has started violating the perpetual norm. Yawaja awa kolu lo, and then the flood now we Olorun ti do ni fomi pa yire to ba dibi to mi ti ko awon eyan lo bayi. Owo omo eniyan lo mi se nku won lo ki so Olorun lo ni ko mi ko won lo. God has promised he will never destroy the world with flood. All are human factors. Sugbon eka eniyan lo n ba ilana lai lai je. Is human being that pe yen sokan mo fe ka ise die old landmark tori koko yen gangan lo pe ari eko mi o ko nbe gan mi o mai koko yen lo gbe ko iduro. That very key ilana lai lai ilana lai lai yen ni mo ma ba fo le lori koko akoko aro yi. Orilana lai lai yen ni perpetual to ma jo se tohun ilana lai lai ni koko keta ilana lai lai ni ki koja e ko gbodo apariwo apada seyin. It will roar but retreat. Apariwo will roar but retreat. Apariwo it will retreat at despite the roar. An everlasting ordinance beyond which it cannot go. Eh rede yen everlasting ordinance. God ordain it. God ordain it. Olorun ti yan lati ayeraye. God ordain it. Olorun ti pa ase yen. And cannot go beyond it. Oku o le ko re ko re. Eh, Olorun ordain lati aye baye yen na ni mo fe gbe kale ni waju. I want to emphasize that thing that God has emphasized from everlasting. To ba ti wa nibe yen. If you are there. To ba ti debu Olorun gbe kale yen. Ariwo lo ma pa si oneti. Ariwo da get there. Ariwo lasan. Kan o le ruwa. Kan o le ruwa. Ariwo lasan. Kan o le ruwa. Ariwo lasan. Kan o le ruwa. But not beyond the boundary. Oni tomo me ko niyan. Ariwo lasan lo n pa kiri. Is a mere mo ko lo so ya. Inu Jesu. Confidently. Eni to confess. One that takes away evil days. I shout it. Evil days are gone. In Psalm 93 verse 3 and 4. Psalm 93 verse 3 and 4. Is only the one okay?
Oluwa, the floods have lifted up, O Lord. Ìsàn mi gbé ohùn wọn sókè. The floods have lifted up their voice. Ìsàn mi gbé ríru omi wọn sókè. The floods lift up the rolling of their waves. Ó tún gbé sókè. Ó gbé ríru omi wọn sókè. You are reading. Olúwa ni ológo. Bẹ́ẹ̀ni. The Lord is high, is mightier. Ó ní ògojú ariwo omi púpọ̀ lọ. A more glorious than the noise of many waters. Ju ríru omi ńlá. Àdéjú agbára ríru omi òkun lọ. Ó gbé orí wọn sókè. Wọ́n gbé ohun wọn sókè. Ó gbé ríru wọn sókè. Ọlọ́run ni ológo. Aṣọ ti ìyá Kristi tẹ́lẹ̀ àti ògo tí yóò tẹ̀lé. Kò lè kọjá ògo. Kò lè gbéra rẹ̀ kọjá ògo. The storm cannot go beyond the glory. It's not possible. In though it roar, though it toss, though it leaves out its waves, threateningly, Ọlọ́run ni ológo. God is God of glory. Kò dẹ̀ lè kọjá ògo. And he cannot go beyond that. Mi ò ráyè máa tún lọ, ẹ mọ̀ ẹ pé. A ti wọnú ògo rẹ̀ lọ. Remember we've entered into his glory. À ń wo Olúwa láì jẹ́ kí mi lọ ẹsẹ̀ kékeré. À ń wo Olúwa láì sí ìbòjú. Looking at God without a law. À ń pawádà láti inú. And we have been changed. Láti àwòrán kan sí àwòmọ́rin mìíràn. From glory to glory. From one glory to glory. Látọ̀dọ̀ Olúwa ògo fúnra rẹ̀. From the God of glory himself. We have been transformed. So, tí a bá ti darapọ̀ mọ́ Jésù gbọ́ yẹn sọ́kàn. We fellowship with the Lord Jesus. Ládàjẹ́ mi yọ ogbó ọnú ògo lọ. You've entered into glory. Kò sí bó ṣe gbórí sókè tó lè kọjá ògo. No matter how tossing. Tó lè kọjá ògo. Storm might be, he cannot go beyond. Second Corinthians mo kà sí ọ létí ní verse 18 yẹn o. Ṣùgbọ́n gbogbo wa ń wo ògo Olúwa láì sí ìbòjú. Bó bá ti ń wo ògo Olúwa láì sí ìbòjú. Bí ẹni pé nínú àwòjú ìdí. Bẹ́ẹ̀ni. A sì ń pawádà sí àwòrán kan náà láti ògo dé ògo. Wàá máa tinú ògo kan dé. Ògo. You will be resembling the glory of God's glory. Àbájá ìlọ́wọ́ ògo Olúwa kò sí jì ayé kan. If you enter into God's glory, no talk in this world. Kásáà yẹn lẹ́ẹ̀kan tí mo fi ṣe jẹ́wọ́ níbi tó bá ti gbọ́ mi. Kò lè kọjá ògo. Olúwa ni ológo. Ó ní ògojú ariwo omi púpọ̀ lọ. Ó gbé ògojú kí ni mo pè é? Ariwo omi púpọ̀ lọ. Ju ríru omi ńlá. Ju ríru omi ńlá. Àní ju agbára ríru omi òkun lọ. Ju agbára ríru omi òkun lọ. The Lord is mightier. The Lord on high is mightier and more glorious than the noise of many waters. Yes, than the mighty breakers and waves of the sea. Ẹlòmí ò mọ̀ kí ẹni mo máa ṣàlàyé. Gbogbo tẹ́ bá ti kàní bíbélì pátápátá. Ó wà lórí ikú Jésù àti ògo tí yóò tẹ̀lé. All the scriptures center on the death and the glory of Jesus. Jẹ́wọ́ níbi tí ẹ bá ti ń gbọ́ mi. Ìṣàn omi tí ohun wọn sókè. Ìṣàn omi tí ohun wọn sókè. Olúwa. Olúwa. Ìṣàn omi gbé ohun wọn sókè. Ìṣàn omi gbé ohun wọn sókè. Ìṣàn omi gbé ohun wọn sókè. Ìṣàn omi Ìṣàn omi gbé ríru omi wọn sókè. Olúwa ni ológo. Ìwọ Olúwa ni ológo. Ó ní ògojú ariwo omi púpọ̀ lọ. Ó gbé ògo rẹ̀ ju ariwo omi púpọ̀ lọ. Ju ríru omi ńlá. Ju ríru omi ńlá. Àní ju agbára ríru omi òkun lọ. Nítorí náà, o ti o da ògo rẹ̀ bo Jésù. O gbé ògo yẹn sí àwa ẹni ìgbàlà lára. Nítorí náà, ògo tó o gbé wọ̀ wá, ó ju ríru omi lọ, ó ju ríru omi ńlá lọ. Afẹ́fẹ́ àti ìgbàdí ẹ̀rọ dákẹ́jẹ́. Ìbáṣe ìdìnnà rí rọ́kùn. Ìbáṣe èṣù jáde ọgọ́rin. Kò sí omi tó lẹ́rí ọgọ́rin. Kí olúwa ọ̀rọ̀ tẹ́ ìwọ. Wọ́n yóò fi dídí dọ́ṣẹ́ fẹ́rẹ́ dákẹ́jẹ́. Dákẹ́jẹ́ wọ́n yóò fi dídí dọ́ṣẹ́ fẹ́rẹ́ dákẹ́jẹ́. Mo bá ti ń ṣẹ̀kọ́ yìí lọ màmá mi ò lè parí ẹ̀ lẹ́ni màmá fi àpẹẹrẹ ti fún wa àti àwọn ẹsẹ̀ bíbélì. Continually back up. Ṣùgbọ́n àwọn ni kò fọkàn ẹ balẹ̀. Begin with examples. Fọkàn ẹ balẹ̀. Be at rest. Wọnú ògo yẹn là ń bá ọ sọ láàrín. Enter into the glory.
ìyà ẹ parí pẹ̀lú Jésù Olùgbàlà. Your suffering and storms are ìyà ẹ bá ti parí pẹ̀lú Jésù tó wọnú ògo Jésù. Immediately your suffering ends with Jesus. Kò sí ìtòjà tó lè borí ògo. No storm kò lè kọjá ògo, kò lè kọjá ògo. It cannot go beyond the glory. Kò lè kọjá ògo láéláé, kò lè kọjá ògo. Ó lè má jèjì coronavirus ní ó ń ṣe tiẹ̀ tiẹ̀ lè jẹ́ ìdí mi. You might be under waves different from coronavirus. Sunday tí o ti gbogbo orílẹ̀-èdè tí ọmọlé pẹ̀lú ìjì tó ń jà ọ́. Olúwa ni ológo fúnra ara rẹ̀. The Lord is mightier than you. Ó gbórí wọn sókè máa tẹnu mọ́ pé ògbórí wọn sókè. Máa tẹnu mọ́ máa sọ fún máa wà máa sọ fún báyìí pé o ò lè kọjá ògo, o ò lè kọjá ògo, o ò lè kọjá ògo, o ò lè borí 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 ògo. Tó kò ní borí rẹ ni mò ń sọ. Amen. Ìlànà láéláé. Everlasting perpetual principle. Ìlànà láéláé. Perpetual principle. Ṣáájú ìpínlẹ̀ ṣe ayé láti fi ọ̀dọ́ àgùntàn ṣe ẹbọ fún wa ti ṣe Jésù. Before the foundation of the world, the Lamb has been crucified. Ọ̀dọ́ àgùntàn tí a fi rúbọ ṣáájú kí ni mo pé. The Lamb that was crucified or killed before the foundation of the world. But manifested Ọlọ́run ẹni ní ìgbà púpọ̀. God in sundry time. Tó tún pa àwọn wòlíì báwọn bàbá wa sọ̀rọ̀. He threw a prophet to the world. Mo ní Ọlọ́run ẹni ní ìgbà púpọ̀. God in sundry time. Tó ti pàṣẹ wọn wòlíì báwọn bàbá wa sọ. Through the prophet has spoken to our fathers. Ó wá ti kẹyìn ọjọ́ ìbá wa sọ nípasẹ̀ ọmọ rẹ̀. At this end time he has spoken to us through his son. Ẹni tí ń ṣe ìtànṣá ògo rẹ̀. Who is the brightness of his glory. Àwòrán ti ká lára rẹ̀ pàápàá. And the express image of God himself. Tó ní ìlànà láéláé. A perpetual ordinance. Òun ni Ọlọ́run ògo. The God of glory. Òun ló da ògo rẹ̀ bò wá. He ornament us with his glory. Tí a bá ti wọnú Jésù Olùgbàlà. We enter into Jesus Christ. Tíṣe ògo Ọlọ́run fúnra ara rẹ̀. Who is the glory of God. Tíṣe àwòrán Ọlọ́run fúnra ara rẹ̀. Who is the express image of God. Kò sí ìjì omi òkun tó lè borí ayé. No storm can prevail upon us. Wọ́n á máa ru sókè náà ni. May we bubble. Ẹgbẹ̀rún coronavirus ò ní borí ayé yín. 10,000 coronaviruses will not prevail upon you. Ìyí ká kò ní borí ayé yín. Mo ní kò ní borí ayé yín. Kókó kékeré tí a wò láàárọ̀ yìí. Mo yá èdè yẹn lò. Jeremiah chapter 17. Jeremiah 17. Nígbà tí Jeremiah ń sọ̀rọ̀ bí ọkàn ọmọ ènìyàn ṣe rí. When Jeremiah was talking about. Lọ́dún máa lọ sí orísun ìṣòro. Òun ló lè wánú ọkàn rí pátápátá. That is only God that can search out the heart of man. The message bẹ́ẹ̀ dẹ̀kan tó mú mi lọ́kàn púpọ̀ púpọ̀. God will get to the heart and the root of all things and treat them as they really are. Jeremiah chapter 17 verse 10. Èmi Olúwa ní wà wárí ọkàn ènìyàn. God will get to the heart and the root of all things and treat them as they are. Ọlọ́run á lọ sí orísun rẹ̀ kókó ọkàn rẹ̀ á lọ sí gbòǹgbò gbogbo nǹkan pátápátá á sì rí wípé òun dì pẹ̀lú ẹ̀ òun fọwọ́ òun fọ bí bó ṣe rí gan lòun ṣe máa dì pẹ̀lú ẹ̀ bó ṣe rí gẹ́lẹ̀ lòun ṣe máa dì pẹ̀lú rẹ̀. Ọ̀rọ̀ ọkàn ènìyàn ni Jeremiah ń sọ níbẹ̀ ṣùgbọ́n mo kàn yá èdè yẹn lò. Jeremiah is pointing to the structure of the heart of man. You are reading, you can read it, the message, verse 10. But I, God, search the earth. Yes. And examine the mind. Yes. I get to the heart of the human. I get to the heart of the woman. Yes. I get to the root of things. The root of things. I treat them as they really are. I treat them as they really are. Not as they pretend to be. Not the pretension. Not as they pretend to we be. Have a deception in the heart of man. Uh-huh. It's all you God understands everything. We're talking about the heart of man. Kò fún ẹ̀tàn. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ó sì burú jáì sáré ó lè mọ̀. Bẹ́ẹ̀ni. Èmi Olúwa ní wà wárí ọkàn ènìyàn. Bẹ́ẹ̀ni. Èmi ní dá inú wò. Bẹ́ẹ̀ni. Àní láti fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí ọ̀nà rẹ̀. Bẹ́ẹ̀ bá tún wo ní. Àti gẹ́gẹ́ bí èso iṣẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ bá tún wo ní The Living Bible. Òun náà tún ṣàlàyé. Òun náà ṣàlàyé. The Living Bible is by Jesus. Tó wà gangan bó ṣe rí gẹ́lẹ̀. But I. Yes. The Lord search all hearts. Yes. And examine secret motives. Yes.
I give all people their due reward. Their due reward. According to what their actions deserve. Yes. Kini mo mu jade laaro yi. What am I drawing out? Mo ma de bi okan eniyan. I will get to the heart of man. Sugbon n to n sede lowo lowo yi. But what is happening? Ati okan omo eyan to wa nu aye awa eyan to wa nu aye Olorun ri wa. And the heart of man, our reactions and feelings. It might not be. You might not be what we thought that it is. Olorun owo ba wa se nwo. God looks, God doesn't look the way we look. Challenge to wo de ijinu ko ma ja ni kankan ni. No matter what might be going through. Awon doctor le so pe o je bayi. Doctors my time me to be one thing. Won le so pe o je bayi, o le so pe o je bayi. They might say it is this or that. Ẹnì kan lo chloroquine. Wọ́n ní kan máa lò. Somebody use chloroquine. Nǹkan mẹ́ta. Somebody say they should not use it. Ló lò pẹ̀lú ẹ̀ ó ní gbogbo àwọn between 350 and 400 patients tó ń ti fi treat lórí corona oníwọ̀n òkú. Ó lóun lo zinc mọ́. Ó sọ ṣáàtì zinc máa ṣe. Ó lóun tún lo kinní kan asthmatic acid kan. Ó lóun tún lo pẹ̀lú ẹ̀. Ó ní pẹ̀lú chloroquine lòun fáwọn patients wọn ní gbogbo wọn lọ́la. So bí doctor yẹn ṣe rí nìyẹn. The doctor gave his own support. Of the treatment, what he used to treat them. It is not the way you perceive it that God perceives. It is not the way you see it is not the way God sees. They might observe a particular cancer and describe it. It just like a brother who was sick in the recent time. I went there to visit him on Sunday. No, no, sibe mo lo be won wo. When it happened to him? Ko le duro dada gan. He cannot stand firmly. Won wa ni ko lo se gbogbo test, won se gbogbo test patapata. He went to do all tests. Won ni ko wa lo se test kan ni opolo. Won ni nu ko lo se logo mo so tabi ko lo se lado. Somebody ti ni ko lo se ru test yen. And if that test is prescribed. Somebody ti ni ko lo se. If the touch test. Ti ni stroke. Is either he has a stroke? Mo de temo nkan to ma tan lo sele. And I knew what he wanted to say. Mo ni ko kan e bale. Mo ni ko ni mo ni ko kan. I told him. Mo ni ko kan. He is not mo ni ma sere e mo ni ko kan. As he continued with his life. Ba kuro nbe la wa lo. I left. Mo monitor e. I was monitoring him. Olotuku kan. O ni ko nko gbogbo e jo. O sa ko jo. He gathered everything. O ma ko de Wesley o. He got to Wesley. Mo ani kete lo sele gan. O ni ki mo kan dan lohun o. O ni won so pe stroke lohun fe ni. They told him he was about to have stroke. O ni owo to n kan na da lo. Mo ni ma soro owo to n na da mo ni se. He said that he had just spent his money in vain. Mo ni ko mo wo ko ke. Not your business. Oju ti won fi wo ni yen. That was their perception. Mo lo Olorun lo bed. But God has intervened. Ori iji to n ja to fe jara kunrin yen. O ti de bi ilana. Lai. Because the storm of that brother has got to the boundary, he cannot go beyond that. Cannot go beyond that. So, the storm around you, if you get to the perpetual boundary, it will pass. Ọ̀nà tó bá wá ló máa bá lọ. It will be reversed. This coronavirus, ọ̀nà tó bá ló máa bá lọ. Will be reversed. Oògùn Sennacherib mi ni kò ní wọ ìjọ. Is it back to Sennacherib? Amen. Ọ̀nà tó bá wá ló máa bá lọ. Amen. It will turn through the same route it came. So ọkàn ẹ balẹ̀. Bí ẹ ṣe rí kọ́ lọ́run ṣe rí. God doesn't see the way you see. Ó ti di èrú jẹjẹ sáyé. It has become a terror to the world. Ẹ̀yin ọmọ Ọlọ́run ni mò ń bá sọ̀rọ̀ kẹ́gbọ́n mi. Talking to you children of God. Ẹ má pe nǹkan tí àwọn ènìyàn ń pè ní ìmùlẹ̀ ní ìmùlẹ̀. Call not what people call confederation confederation. Ẹ má pe wọn ní ìmùlẹ̀. Don't exaggerate it, don't paint it, don't mystify it. Ẹ má pe wọn ní ìmùlẹ̀. Don't mystify it. Ẹ yọ ẹnìkan ní kẹ́ ẹ̀yà sí mímọ́ nínú ọ̀kan yín. Go our God that you should consecrate in your heart. Let it be your fear. Don't You are not part of the world. You are not part of the world. Jesus said, I am praying for those who give you to be out of the world, not for the world. He is praying for those who will believe me through their word. I am one of them. Ọ̀rọ̀ bàbá Pétérù. The word of Peter, the apostle, Paul. Mo gbàgbọ́ nípasẹ̀ ọ̀rọ̀ wọn. I believe through their preaching. O láwọn ọmọ ìdí ni mò ń gbàdúrà fún. I am praying, Jesus say I am praying for them. Bámi bójú tó wọn. Take care of them.
keep them from the evil of the world. So no evil of the world can come near me. Nísìnyí kìkì àwọn wọ̀nyí ni mo ń gbàdúrà fún wọn. Ṣùgbọ́n fún àwọn pẹ̀lú tí yóò gbà mí gbọ́ nípa ọ̀rọ̀ wọn. Bẹ́ẹ̀ bá ti gbàgbọ́, ìbí ayé ò ní dọ̀dọ̀ yín. The evil of the world will not come near you. Mi ò ní ká máa gba immunization fún àwọn ọmọ yín, òmò máa ń sọ. I don't say you should not if you are getting immunized or whatever. Six killer diseases. Èmi ò bá wọn pé bẹ́ẹ̀ kò kàn mí. I never pronounce it with them because I was never involved. Mi ò sọ pé kẹ́ ṣe bẹ́ẹ̀ o, tẹ́ bá ṣe o dáa o. If you do it, no problem. Because it is helpful. I didn't take it for my kids. O yẹ kó rìn kò rìn, ó wá ṣe tó lò tó wá tẹ̀lé nítorí ó máa rìn. Delayed before working. Mi ò tí ẹ̀ fi gbà kan sọ pé polio máa jẹ jẹ́ ìdílé mi. I never pronounced polio. Wọ́n ní kan gba polio mi ò máa tó jẹ́ bẹ́ẹ̀. I never did it. Kò kàn mí. Because I was not involved. Any day I had fellowship, I pronounced that you are strong. Bẹ́ẹ̀ lọ́jọ́ kan ló bẹ̀rẹ̀ sí mi tọ́ka sí inú rẹ̀. A day came and he started working. Ohun tán bá ti ń pè ní gbòòrò má ba ìtẹ́ èṣù ni pé kẹrùbà yín. The devil wants to threaten you and instill fear in you. Ọlọ́run ò ní dẹ́rùbà yàn. God never instill fear of the world. Ó ní you don't terrify me, you don't terrorize me. Ní o ṣerùbà mi. You are my hope in the days of disaster. Wọ́n ní ìrètí mi lọ́jọ́ ibi. Kò tán bá ti gbé rìsọ́ọ̀tì kan tó bá ti dáyà já ọ. When a result is given. Gbé ṣebí ẹ̀sìn dáyà. Lọ present ẹ̀ níwájú Ọlọ́run. Go and present it before God. Ṣé dọ́kọ̀ bá ti gbélé ọlọ́wọ́ tán gbẹ̀rùkọ ẹ̀ jẹjẹjẹjẹ. When the doctor gave you the result. Ṣé mo pe Corona 19 ìṣìló. I tell you this is Corona 19. Ìṣìló bàbá ti sí. It was baptized. Orúkọ ayẹyẹ ṣẹ̀ jáde láti inú òkun. Ọya tẹ̀síwájú Olúwa. Present it before God now. Nígbà tẹ́sí káyà tẹ̀síwájú Olúwa. When the káyà did it. Wọ́n dẹ̀rù bá wa. Say God they are threatening us. Wọ́n ti sọ fún ẹ̀ sí káyà. God told Ezekiel that this battle will not enter this town. It will return with reverse through the same route. That blessing you are given will not enter your house. That one here will not enter your house. It will reverse through the same route. So God will get to the root of the matter. Amen. So Jacob will go to sin more clearly. Okay, the root of the matter. Your heart is the root. Okay, the root of the matter. Your heart is the root of the matter. God will treat you. I will not go. Gbogbo eleyi to n se ju mẹrin mẹrin eran mi lawa. Ọlọ́run ò rí yẹn. Go to the root of the matter. Okay, any root God of the matter. God will get to the root and settle the case once and for all. Tọ́lọ́run kọ́kọ́ gbọ́dọ̀ ṣe fún ọmọ ti sọ. Mo ní Jeremiah sọ pé Ọlọ́run ò bá mi jà. God, Jeremiah said God is not fighting against you. In your hand, láti inú Ádámù. Ló gbé aago búburú kan lọ́wọ́. From Adam you inherited a cup of wrath. Ó wà lọ́wọ́ aago ìbínú ni. A cup of wrath. Aago ìkorò ni. A cup of sorrow. Wọ́n sọ fún Jeremiah. Jeremiah was told. Wọ́n ti kó gbé fún gbogbo orílẹ̀-èdè kan mú. That he should give it to all nations to drink. Nínú Jeremiah orí kẹẹ̀dọ́gbọ̀n. In Jeremiah 25. Àwọn ilé ìka gbogbo rẹ̀ ó ní ẹ̀bẹ̀rẹ̀ ní Jerusalem kan mú. Start from Jerusalem. Ó wá ń dárúkọ gbogbo àgbáyé. Ẹ̀rí ìjì tó ń jà yìí. Gbogbo orílẹ̀-èdè ló ń mú lọ́wọ́. All nations are drinking of it. Ẹ mú kan ta gbọ̀ngbọ̀n. Kan ya wèrè. Kan ta kiri. Kan ta gbọ̀ngbọ̀n. Ẹ̀kẹ́ ẹ̀kájẹ́. Gbàgbọ́ ti wá níbínú mi yìí kúrò lọ́wọ́ mi. Àgbo ìbínú mi gbà kúrò lọ́wọ́ mi. For God says, the Lord God of Israel to me, take this wine cup of fury from my hand. Yes. Kí o sì jẹ́ kí gbogbo orílẹ̀-èdè tí èmi ò ràn sí mú. Bẹ́ẹ̀ni. And call for the nations to whom I send you to drink it. Kí wọ́n mú, kí wọ́n sì máa ta gbọ̀ngbọ̀n. Bẹ́ẹ̀ni, kán yá òkèlè. And they will drink and stagger and go mad. Kí wọ́n sì bí aṣíwèrè nítorí ìdà tí èmi ó ràn sí àárín wọn. Ìdà lèmi ó ràn sí àárín wọn. Èmi Ọlọ́run á ní wàhálà sáyé. I will send trouble to the world. Tẹ́ bá wá ń kà. You read it. Yóò láyè ká. Ẹ sọ fún orílẹ̀-èdè báyìí kó mú. Go and tell this country. Ẹka 17. Ẹka 20. Nation after nation. Ẹka díẹ̀ sí àwọn orílẹ̀-èdè yóò bẹ̀rẹ̀ sí ń sọ. Ẹka díẹ̀ sí. Yes. Àti gbogbo àwọn ènìyàn àjèjì. Àti gbogbo ọba ilẹ̀ Húsì, gbogbo ọba ilẹ̀ Filistia, àti Askeloni, àti Gaza, àti Ekroni, àti àwọn ìyókù Asidodi. Ó ti tó kò sẹ́ni tí ó gbọ́dọ̀ mú. Edoni àti Moabu àti àwọn Mamoni.
No nations will drink of the cup. Amos 27:28. Yes. Therefore you shall say to them. What is for one way? Thus says the Lord of hosts. By the Lord, one more one on Israel. The Lord of Israel. Emu. Yes, moi, muyo. Drink. Be drunk. Kes be. And vomit. Kes subu. Fall. And write no more. Ke ma se le dude ma. So wahala baye onikaluku fi wa were dali ayeru inu iwa were ni coronavirus jade it is out of madness that coronavirus inu ipaki aye inu ipipi aye inu ipu aye from the fall of the world the world is staggering here and there. Oh, that one with sonika okunrin ma bokunrin si look at that gbogbo parliament gbogbo country bere si approve e even nations are obirin kama amari. Yeah, were gilad won ni human right that madness won ni human right they claim it is part of human were ni gbogbo ele jade it is madness e ti jade ninu were aye. HIV AIDS came from the madness of man. Bokunrin se when man ti okunrin be kure se ti awon obirin won fi aja asoko were that's madness. And o jina ko jina that's madness. Pepa lo gbe rejo sumo mu boy kan lohun do se tin bi a boy was arrested in London. Won do se bi to se nbe wure se he was having a pan with down with goat. O le suni he said it was the devil. O ti mu ago ko gbe re te pa o ti ya were he has become mad. O ti ya were so gbogbo awon policy were to wa nu aye so on lo fa gbogbo wahala to nba aye insane policies here and there that degenerated into so wa gege bi enikan olohun ti ran jesus wa God has sent Jesus wa fi opin ti wa were omo eni put an end to the madness of man. Perpetual barrier. Jesus is the perpetual barrier. You take away the cup of madness and wrath from man. It's not the same way that Isaiah, that is the prophesy, in they come. I will take away the cup of madness from the people. Isaiah chapter 51, verse 22. I will take it away. Yes. By the way, Jehovah, we. Yes. Ati Olorun re tin gbeja eniyan re. Ah, lago ko Oluwa yo gbeja re. Amen. God will defend you. Ami Oluwa gbeja re ni pe ti a ba gbagbo yi lowo re wa ya were. Wa ogoro lo ma ba coronavirus lo se be. If the cup is taken away from you, you will remain. Je ka gbagbo lowo re. You will continue to misbehave. Olorun binu. God is angry. Tori aye ya were. Because the world is mad. Wa were wa lo mu ahu ibaje to ka ti aye so da ni aye. It makes us to misbehave. Eh ri eta to wa lori lede to wa etan wa ma look at deception in our country. Wa ma ko ro fun wa loju koju bayi. Things that are so obvious they deny its existence. To be so je pe awon omo Nigeria gan so minister of information ni Mr. Liar. They've converted the name of the Minister of Information Joko, to Mr. Liar. I want President Apo, I want spin daughter, so mba asoro. Wa ma akuro fun aba e beni pese ni gbogbo ori wa ti ku. Were. That's madness. Awon iwa were nda gbogbo ayeru. Mad insanity is disrupting. Iwa ni ko fokan bale o. Distorting the program of the world. Won ti pe gbogbo yin sati mo ne bayi o. Many of you are technically confined now. Won pe gbogbo sati mo ne mi so fo Oluwa ni temi o. You are confined. Mo ni je ora won ni se. No, I'm asking God. Are you the one that sent check. Me? Won ti jo ma ne ka ma kede. Should the church be confined for evangelizing? Mo ni won ti ko ati Johanu lo ma kede laye. Won mu ko jade. John to go and preach. Won ti le kuma. You release the church. Won ti le kuma. Nobody can lock you up. Eniko ti le kuma. Nobody can lock you up. To ran won ni je ke ti wa mo le ni. No, but are you supporting our confined technical confinement? Ti ti mo le talo ba da se e ri bi to ma tinu ti mo le jade. So if God doesn't intervene, you will be evil. The heart of man is full of evil. Let the very cup of sorrow be taken away from you. If he's taken away, no evil can come to you. Amen. I will take it away from you. You will no more drink it. How?
nígbàtí Jésù lórí di àgbélé. When Jesus got to the. Èyí ni ọkùnrin náà. This is the man. Èyí ni ọkùnrin náà. This is the man. Agbádé ẹ̀gúnlẹ̀ lórí. John 19. He was crowned with thorns. This is the man. This is the man. The man. The man. The man. The representative of all human. This is the man. Aṣojú gbogbo ẹ̀dá. Tó olùyàwó rè é. Ẹlẹ́ṣẹ̀ ń re ẹ̀ṣẹ̀ ń re ǹkan ń jẹ́ṣẹ̀ re bẹ́ẹ̀ wọ́n gbádìí ẹ̀gúnlẹ̀ lórí. And they crowned him with thorns. When you reach chapter 19, you will enjoy the beautiful work of redemption there. At the end of the day. At the end. Kí ni ayé máa ń fún yàn. What do you think the world gave? Olóńgbẹ́ ń gbẹ́mí. He was thirsty. Wọ́n lọ gbé àgọ́ ìkorò. And they gave him anger. They gave him the cup of anger. Bó ṣe gbà tó mú báyìí ló parí. When he took it. O ní mu ago ìkorò mọ́. Amen. Cup of sorrow again. Perpetual barrier. Ìlànà láíláí. Tí a bá ti gba ago ìkorò lọ́wọ́ rẹ. If the cup of sorrow is taken away from you. Tí a bá ti gba lọ́wọ́ rẹ. If that cup of bitterness is taken away from you. Jésù gbàdá tó dìbọ báyìí. The holding on to Jesus. Ìdìbò bá ń jà bọ̀. Every song. Tó bá ti dénú Jésù gbàdá ó máa gbàdá sẹ́yìn. It will reverse. Mo ti ṣẹ̀kọ́ kan fún ẹ̀yìn ọmọ Ọlọ́run rí. There was a lecture against the prophet. Mo ní wòlíì ti kó só mi. That the prophet injection inside the sea. Ìjì ń jà. There was a storm. They were struggling. Bẹ́ẹ̀ni wòlíì kó só mi. Then the prophet. Wòlíì ní kan gbé ń fọ́ mi. Gbé Jésù sínú ìfẹ́ ayé rẹ. Into the water. Jesus sinu ìyá ayé rẹ̀ ó ní wòlíì náà. Throw Jesus into the storm. Òun ló lè dá ìdúró. He is the prophet. Bó ṣe wọnú ìdúró. That will calm your storm. Ìdákẹ́. Immediately he enter into the storm. Àwọn ọmọ ayé tirẹ̀ wò tó dà yóò dákẹ́ o. Amen. Fight him into your own storm. He is the perpetual barrier. An end will come to the storm. Òun ìlànà láíláí. Òun ìlànà láíláí. Nú gbogbo tó lòdì sí wa orí ẹ̀ la parí ẹ̀. All that we are against us. A ti ṣẹṣẹ. We are accomplished on him. He was made sin. Afiṣẹ̀gú. He was made curse. He was made sin. Afiṣẹ̀ sí lára. He was sin was imprinted on him. Yóò lè rárá mi lọ́wọ́. Yóò gba ẹrù ẹ̀sẹ̀ kúrò ní orí rẹ̀. And he will take it. Yóò gba ẹrù ẹ̀sẹ̀ kúrò ní orí rẹ̀. Ọmọ mi ò ní làágùn jìnnà. Ẹ máa máa bá mi nínú ọ̀gọ̀rọ̀ ẹ̀kọ́ níjọ́ iwájú. Jẹ́ kí n mú eléyìí lábẹ́rẹ́. Jẹ́ ká kọ́ ní ìlàyà. Be circumcised in the heart. Jẹ́ orísun nìyẹn. That's the source. The root of coronavirus. The root of coronavirus. Ago ìkorò. Àwọn aláìkọlà tó wà nù ayé. The uncircumcised are victims of coronavirus. Àwọn aláìkọlà ló ń darí ayé rú aláìkọlà ẹ̀. The uncircumcised are disrupt the flow of things in the world. In all the storms in the world. Babylon ni. It's Babylon. Ó ní àwọn kẹ́kẹ́ náà pàṣẹ rẹ̀ di ọlọ́rọ̀. Some threw him at the gun to reach. Wọ́n bí ọlọ́rọ̀ nípasẹ̀ wọ́n ti gbé kéde kan bílíọ̀nù jáde ní Nàìjíríà báyìí. Several billions have been. Wọ́n lọ pe pa coronavirus ìjà. Have been brought out donated. Ariwo owó ni ẹ máa gbọ́. Coronavirus. Kò sí ìkẹ́kẹ́ tó máa jáde. People, some people will take care of the money. We don't even have isolation centers. Within some few days ni China build the isolation centers. Láti wá gbogbo nǹkan tó fẹ́ máa máa tọ́jú ènìyàn. Few days, the Chinese government built isolation centers with a full medical care. Kọ́kọ́ 32 rooms. Ó ní kan lọ máa fi ṣe isolation center. Dangote náà ṣe, Danta tá a ṣe, gbogbo àwọn yẹn ló ń jáde sí wa báyìí. The people like Obasanjo, like Dangote and Danta. Ariwo lásánlẹ̀ ẹ máa gbọ́, owó lẹ̀ ẹ máa gbọ́ pé ó jáde ẹ̀ ní mọ́ nípa ìṣòro ti. The money, you will not know how it will be spent. Because the heart of man is deceitful and full of wickedness. Bọ́n ṣe máa jẹ níbẹ̀ ni wọ́n wá. How the everybody is after his own privilege. Epo ti já, epo máa já, báyìí ni kẹ́jẹ́ ká oníkálukú, bọ́n ṣe máa jẹ. Very selfish. Jẹ́ ká kọ́ nílá àyà. Be circumcised, please. Jẹ́ ká kọ́ nílá àyà. Be circumcised in your heart. Èdè Bíbélì nìyẹn. That's the language of the Bible. Àwọn ẹjẹ́ kí n lo ẹsẹ̀ kẹpẹ́rẹ́ mi ò ní ká ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ tí Bíbélì sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹsẹ̀ bíi méjì péré ni màá lò. Róòmù orí kejì 28:29 kí n fi Kólósè gbé Kólósè yẹn á jẹ́ kéde mi yé wa dáadáa. Bíbélì ń sọ̀rọ̀. Yes. Róòmù orí kejì 28:29. Kì í sì ṣe èyí tí ó farahàn ní Júù. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni kì í ṣe èyí tí ó farahàn. Pé òun lọ jọ́ọ̀sì sọ́dà kìrìsìtẹ́nì o. O baptize kò sọ́dà kìrìsìtẹ́nì o.
O se ri bo mi ko so da Christian yo. You might even be a worker and remain uncircumcised. That you are going, you attend churches or you are a member of the workers does not make you circumcised. Emaka, yes. For he is not a Jew, who is only one outwardly and publicly. Agwara. Is true circumcision something external or physical? He is agwara. Ṣùgbọ́n inú ni. Inú ni. Ṣùgbọ́n. He is a Jew. With a circumcision not made with hands. Jẹ́ ẹ̀rí ti wà bẹ́ẹ̀ ni wọn ò kó wá lọ́bẹ̀ o. It's not physical, spiritual. Yóò ẹni tí a fi ṣe ìkọlà tí a kò fi ọwọ́ kan kọ nínú ìlà. Tẹ́ bá ti pe Jésù wọlé. If you invite Jesus into your life, it is in Christ. Yóò ti fi ọ̀ìlà tí a fi ọwọ́ kan kọ wá ní ìlà. Ní kíkọ́ ara ẹ̀ jẹ́ sílẹ̀. Nígbà ìkọlà Kristi. N tó ń jẹ́ ìkọlà Kristi nígbà tá a bá ti fọwọ́ tọ́ ọ láyà. Ọkùnrin agbárí. Wà á bọ́ àgọ́ ara ẹ̀ṣẹ̀. But in a spiritual circumcision. Heart, you will tremble before God and the body of sin will be removed. Ọ̀rọ̀ ni àwọn ọkùnrin gbiná. Then your heart is weak. You will tremble. Olúwa gbà mí. There will be self-realization. Yóò ṣe bẹ́ẹ̀ mọ̀. You tell you will confess Jesus as your Lord and Savior. Onírò ìbínú jẹ́ ọkàn. A contrary heart. That trembles at my word. Bẹ́ẹ̀ni wá ti ń bá ọ lákòókò yìí pé ìjìjà nígboro àwé tẹ̀rí ẹ bá kó o kẹ́pẹ́ Jésù wọlé. If you are afraid of his thoughts, please bow down and pray to God that Jesus take control of my life. Ẹ̀mí tó máa bàlí ọ, wà á bọ́ àgọ́ ara ẹ̀ṣẹ̀. That very nature of sin will be removed in your life. That is what we mean by circumcision of the heart. Bẹ́ẹ̀ ṣiṣẹ́ yín pọ̀ pẹ̀lú rẹ̀ nínú baptism. Àwa lọ ṣe, wàá ṣe, wàá lọ ṣe. Then they will baptize you. Ilé ìdíje àti bí yín dìde pẹ̀lú rẹ̀ nípa ìgbàgbọ́ nínú iṣẹ́ Ọlọ́run. Ọ̀la Jésù yẹn. Ìgbàgbọ́ nínú iṣẹ́. Ọlọ́run. Iṣẹ́ Ọlọ́run yẹn ni. Ẹni tí ó jí dìde kúrò nínú òkú. Iṣẹ́ Ọlọ́run yẹn ni pé ẹni tó gbé òkú dí àlàyé tó gbé ohun tí kò sí bíi pé kò wà. The work of God is raising up the dead. And Ishella, for that we want to know as though you were. To bring Jesus that raised Jesus. You shall hear it. It will change your life. No one will know into your life. Yeni, Baba Paul, you know, they make you be can never today. So, Lord, your face, unto back to Jack, no talk. Let it go. Paul says, no, talk through you, that it can be the body of sin, the fine body of sin. In Romans chapter 12 he says, I beg you, brother, in the spirit of your mind. Spiritual circumcision. If that happens, God has entered to the root of the heart. The human heart in the heart. The heart of man is the center of the gravity. Let God deal with yours. You will be free from the storms in the world. The death and resurrection of Jesus is a perpetual barrier to storms. It is a perpetual, everlasting order. Any storm that comes here will be banned. Amen. In other lectures, you will understand better. That is what will be total and complete salvation. If that happens to you, trust the Lord Jesus today. You will be totally and free from all sicknesses. Àrùn kanu ò ní bá ọjà. Àrùn kanu ò ní bá ọjà. Ebẹ́rù oríkeje ẹsẹ̀ kẹẹ̀dọ́gbọ̀n.
In Hebrews chapter 7, àrùn tó ń jà yóò ní wọnú lẹ́la ni mo ń sọ fún ọlọ́run yìí. Current disease or pregnancy will not enter your house. Ó lè gbà wọ́n là pẹ̀lú títí dé òpin. Ó lè gbàlà. Therefore, Jésù lè gbàlà. Jesus can say everywhere, ní ìgbà gbogbo, every time, nínú ọ̀ràn gbogbo, ní àkókò gbogbo, ní ìgbà gbogbo, every time, gbogbo ibi tó bá há mọ́ lórí mi, ọwọ́ ọ̀tún ọlọ́run yóò fà ó jáde. Ibi tó bá há mọ́, ọwọ́ ọ̀tún ọlọ́run yóò fà ó jáde. Ọ̀ràn tó wà nínú ìjì kò ní wọnú ilé wa bá ọ. Ó yọ nínú ìjì tó ń jáde. Nínú Psalm 72. Jẹ́ nǹkan a máa kan jújù kí nǹkan ló bí ìṣẹ́jú márùn-ún sí ká máa lọlé. Psalm 72 verse 14 and 15. Bíbélì ń sọ̀rọ̀. Ìwọ ra ọkàn wọn padà lọ́wọ́ ẹ̀tàn àti ìwà agbára. Ìgbà tọ́rọ̀ bá wọlé. When the word of God enters. Ọkùnrin á kó òun ẹ̀tàn. Your heart will be a ìwà agbára. From disease and violence. And violence will not enter into the tabernacle. Ìjà tó ń jà láyé ò ní wọnú ayé rẹ̀. Amen. Yóò ra ọ̀pẹ padà nínú. He will deliver you and redeem you from violence. Òun ra ọkàn wọn padà lọ́wọ́ ẹ̀tàn àti ìwà agbára. Bẹ́ẹ̀ni. Iyebíye sì lè jẹ́ wọn ní ojú rẹ̀. O le ẹnikẹ́ o le pa ọkọ máa rọrùn. Nobody can kill you without you. O le ṣẹ́kù. You can't die prematurely. Ikú ẹ ṣe pàtàkì sọ́lọ́run. Your life and death matters to God. Lẹ́nìkan wá ta ẹ̀jẹ̀ sílẹ̀. Nobody can shed your blood. Like that. He will redeem their life from oppression. Yes. And fraud and violence. And precious and costly shall their blood be inside. The oppression in the town will never come near your house. Amen. Ibi tó ń lọ nígboro ní súnmọ́lé ẹni o. Ẹyin yóò sin Olúwa Ọlọ́run yín. We serve the Lord your God. Yóò bùkún oúnjẹ yín. We bless your food. Yóò bùkún omi yín. Amen. Yóò mú àrùn kúrò láàrín. Amen. Nígbà tí Israẹli rìn nínú aginjù. When Israel was in the middle of Mara. They go to Mara. Nígbà tí wọ́n dégi sódò Mara. Now when they go cut a branch into it. Bẹ́ẹ̀ ni odò Mara yí padà. And the water was healed. Pé Jésù wọnú ìkorò tó ń bẹnu ayé rẹ̀ báyìí. Jesus into your sorrow. Pé Jésù wọnú ìkorò tó ń bẹnu ayé báyìí. Into your sorrow. Jígbé Jésù wọ̀. Put Jesus into your sorrow. O kọ ìkorò yẹn yóò kọjá. That sorrow. Amen. Yóò yóò kọjá. Amen. Afẹ́fẹ́ ò lè bá ògo jà. Storm cannot go. Cannot wait for again. Ẹ má gbàgbé o, Samuel Mo ti ka sí yín. Cannot. Ó ní wọ́n ru sókè. Ó ní wọ́n ru sókè. Búza. Ẹ jẹ́ ń parí ẹ̀kọ́ síbẹ̀ lọ, ká dẹ̀ ẹ̀kọ́ sí. Ká máa lọ lé. Ẹ pàdé mi níjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run. By the special grace of God, next week. Ìtàn omi gbé òun wọn sókè. Ìtàn omi gbé òun wọn sókè. Olúwa. Olúwa. Ìtàn omi gbé òun wọn sókè. Ìtàn omi gbé òun wọn sókè. Ìtàn omi gbé ríru omi wọn sókè. Ó gbé ríru omi wọn sókè. Olúwa ni ológo. Olúwa ni ológo. Ó ní ògojú ariwo omi púpọ̀ lọ. Ó ní ògojú kí ni mo pè é. Ariwo omi púpọ̀ lọ. Ó ní ògojú oríru omi ńlá. Àjọjú agbára ríru omi òkun lọ. Ó ń gbóyìnbó kí n tó parí ẹ̀kọ́. Sọ̀yìnbó ẹ̀. Sọ̀yìnbó ẹ̀. Sọ̀yìnbó ẹ̀. Sọ̀yìnbó ẹ̀. The floods have lifted up. They can lift their self. Oh Lord, the floods have lifted up their voice. Let them lift it up. The floods lift up the roaring of their wings. Let them lift up their wings. The Lord on high is mightier and more glorious than the noise of many waters. Yes. Yes, than the mighty breakers and waves of the sea. Jesus Tijia. Jesus has suffered and he entered into glory. That glory has been bestowed upon us. So if we keep on looking into Jesus in the scriptures, you'll be transformed from glory to glory. No storm can go through us. He has no power to prevail upon the glory of God. It is an perpetual ordinance. Afẹ́fẹ́ àti ìjì ìgbà tí. Ìjì ìgbà gbọ́dọ̀ ẹ̀jẹ̀. Ìbáṣe ìdí lórí lọ́kùn. Ìbáṣe ètò tàbí orúkọ rírẹ̀. Pẹ̀sí orí kọ́ lórí ọ̀pọ̀lọ́. Ẹ̀jẹ̀ wà yóò ti dúdú ṣe ẹ̀rẹ́.
enter my house. Perpetua in an annihilated. Lord, we don't join them to call confederacy, confederacy. Neither are we afraid of what is going on in the world. You are our hope in time of disaster. You are not fighting against us. You have taken away the cup of sorrow. And we are not numbered among the world. So the truth is all the ati kan ma gbelegun ati oku re ojinde lati wonu ogun. You have been crucified and rose. O le ti kuro le ijo re lori. And you have blessed your church. Gbogbo awon to n gba nu idi koja to n gba oro mi. Gbogbo ijina ko dake je. Amen. O to wu ke ma la koja. No matter what you are passing through. Ko dake je. Amen. Gbogbo atekun to n fe to so wo ko dake je. Amen. Ona ti coronavirus ba wa lo ma ba lo. Amen. Ah, it's your money, Baba. Nobody can confine you. Mo fe just for money, mo fe ti rere mande. Say the Bible to confine the gospel. Ah, se ka yon dani. Auga, ito uga, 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 Amen. To be glorified. Amen. Amen. God bless you. Amen. I want to bang go on. Or any, you send it for the church account, or you give it to those who are in charge of offering. The bat in collect here, a fumo tabika, so someone can't church. The number has been sent to you and you know it. So send it to the church account at First Bank. 256-55-124. First Bank of Nigeria. 256-55-124. The abashin we give our offering as we sing. Thank you, my Lord. Thank you for saving me. Thank you, my Lord. Hallelujah. Thank you for saving me. Thank you, my Lord. My Lord. Thank you for saving me. Thank you, my Lord. Thank you for saving me. Thank you, my Lord. Thank you for saving me. Thank you, my Lord. Hallelujah. Thank you for healing me. Thank you, my Lord. Thank you for healing me. Thank you, my Lord. We thank you for bringing us to the end of this service, for the message, for the participants, for the listeners, for your minister in time like this. You are the messenger of the tempest, and you have given us the message that calms every tempest. Thank you for your death and resurrection, which has formed a barrier against every onslaught of the enemy or tempest in our respective lives or in the body of Christ globally. Thank you, Lord, because Jesus paid it all. And he is the master of the tempest that has commanded stillness into our storms. And so we are going home now, peacefully and with all comportment. Lord, we thank you. Accept our thanks in Jesus' name. Amen. Pray that you will enrich your minister you use
the more in Jesus' name. Amen. The grace of our Lord Jesus Christ. Amen. The love of God. Amen. The fellowship of Amen. The Holy Spirit. Amen. Be with us now and forevermore. Amen.